Alagbara ayé rọra ṣe, onípò ayé ṣe mẹ̀dọ̀, ipò tó wà ń bẹ̀ lónìí rántí páwọn kan ló wà ń bẹ̀ lánàá, ipò tó wà ń bẹ̀ lénìí rántí pé nìkan ni ó wà ń bẹ̀ lọ́la, tó ń túmọ̀ sí pé wà á kúrò. Gbogbo ohun tó bá wá ṣe lórí ipò lénìí àjọ ni. Ẹ dẹ́kun orin bámúbámú mo yó, ìmọ̀ bóyá bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ìwà tó bá wù lórí ipò tó wà lónìí, ẹ̀san ni yóò padà ké, bí ó ké lórí rẹ yóò ké lórí àwọn ọmọ rẹ. Èso ni bó ò bá ká àwọn ọmọ rẹ yóò ká. Mọ́ wàá règùn ọjọ́ iwájú lẹ̀ fún àwọn ọmọ tí o bí àtàwọn ọmọ tí ò lẹ́ṣẹ̀, tí wọ́n mọ ìdí ìyà tí wọ́n mọ jẹ, wọ́n kàn mọ rí pé àwọn ń jẹ̀yà lọ́jọ́ ọ̀la ni. Wọ́n ò ní mọ̀ ìpéwọ̀ ẹ̀san èyí tí ìwọ òbí wọn ti wù sílẹ̀ làwọn ń jẹ.